Ola, come back. Close that door and come back. Close the door and go and bring them. As I used to tell us, mo ṣe máa ń sọ fún wa. If you want to look into the future, you want to know the secret about your future, you want to know some things that are not so clear to you, there is a very simple method you can use. Mo máa ń sọ fún wa, gbogbo ẹ̀kọ́ ni oògùn. Àwọn ìgbà míì wà tó jẹ́ pé àṣírí ló nílò. Fún ìwọ tí o bá fẹ́ mọ̀ àwọn àṣírí, oríṣiríṣi àṣírí láti fi síta tó fi lè mọ àwọn àṣírí nǹkan tó pamọ́. Ṣùgbọ́n tún wò ó, àṣírí kan rèé, mo mọ̀ wípé oríṣiríṣi lọ́pọ̀lọpọ̀ wọn máa sọ lórí ẹ̀. Oríṣiríṣi nǹkan náà máa wí. Ṣùgbọ́n fún gbogbo ẹni tó bá gbàgbọ́ tó dẹ̀ ṣe, I know you will see so many things about your future. Bóyá àṣírí kan wà tí wọ́n fẹ́ mọ̀, you can use this simple method. What is the method? Mi ò fẹ́ kó pẹ́ rárá. Mi ò fẹ́ kí nǹkan tá a fẹ́ ṣe, just a very short video ni. You know what you will do? The first thing for you to do is get your cooking salt. Get your cooking salt. Put just 1 spoon. Ṣíbí kan, ṣíbí ọmọdé kan. Bù ú sínú omi tó mọ́ nínú ike tí ọwọ́ ẹ méjèèjì máa gbà. Tó bá ti ṣe tán, mú ọwọ́ ẹ méjèèjì yẹn sókè sínú ike tó da omi iyọ̀ sí yẹn. Kó wá sọ wípé gbogbo nǹkan tí ó bá dúdú kó kúrò. Gbogbo nǹkan tó bá díjú kó kúrò. That you want to see clearly. You want to know secret about yourself. Sọ nípa àṣírí tó fẹ́ mọ̀. Sọ nípa nǹkan tó fẹ́ béèrè. Bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni, bóyá ọjọ́ iwájú ni. Tó bá ti sọ tán, mú ọwọ́ yẹn ya ojú sí gẹ́gẹ́ bí mo ṣe yà sí ọwọ́ mi báyìí. Ọwọ́ òsì ẹ ló máa ya ojú yẹn sí. Ọwọ́ òsì ẹ ló máa ya ojú yẹn sí. Alẹ́ tó bá ti ṣe tán tó fẹ́ sùn, òun náà ló máa ṣe eléyìí. Mo mọ̀ wípé lẹ́yìn tó bá ṣe tán, you will see a lot of secrets about your present and about your future. Òun rèé, nǹkan tó máa yà rèé, wàá kàn ra ya ojú sí ọwọ́ òsì ẹni. Lẹ́yìn tó bá ti fi omi iyọ̀ yẹn tó ti fi fọ ọwọ́ ẹ tán, ya ojú báyìí sí ọwọ́ òsì ẹ. Tó bá ti wá ṣe tán tó fẹ́ sùn yẹn, kó wá ṣàdúrà sí dáadáa. Tó bá ti ṣàdúrà sí, àdúrà tó fẹ́ ṣe náà ni pé àwọn nǹkan tó fẹ́ mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àbí nípa ọjọ́ ọ̀la, wàá rí kedere ni. Tó bá ṣe lẹ́ẹ̀kínní, ṣe lẹ́ẹ̀kejì. Tó bá ṣe lẹ́ẹ̀kejì, ṣe lẹ́ẹ̀kẹta. Kó wá fún wa lábọ̀. Ẹ ṣé o. Ire o.